Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Good evening, good morning, good afternoon. Ẹ káàsán, ẹ káalẹ́, kú àárọ̀. Ní ibikíbi tí ẹ bá ti ń wò wá. A tún ti padà délé ní gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe láti sọ̀rọ̀ nípa communication, leadership skills, and relationship building. Hello, Instagram. Hello, Facebook. Hello, YouTube. I want to welcome everyone and thank you for always joining us every week this time. Today, we are going to be having a sequel of our last week topic, which was on social identity, social identification. We discussed a lot on how we develop our social identity. And then we also talk about identification and how it is important in how we understand ourselves, first of all, and how we understand the environment around us, and how we use this identity to develop a mindset to think and understand the world entirely. The last week conversation was done in Yoruba language, even though a lot of people were like, oh, I don't understand Yoruba and all that. But the reason why we spoke Yoruba last week was mainly because I wanted to make the case for hijab students and how the conversation around hijab goes beyond religious discussion or religious topic. So we actually look at it from the social perspective. And I looking at the interactions, the comment and people's reactions of that last week discussion, I felt like we cannot stop there. Number one, because we did not really discuss well on the importance of identification, right? And how it actually happened. And what are the proof that we are identifying. How are you, Dr. Simon? Today I'm speaking Yoruba, English. So I believe you should be able to understand today. Thank you for always joining, Dr. Sunday Simon. So I was saying that I did not really delve on the process and the proof of identification and what impact do identifying with a group or being a member of a group, what impact does it have in us and how we see life and how we'll understand our environment. So that's where we are going to start from today. And then by the virtue of identifying with a group, what good can we get from it? Being a member of a group, thinking like a group member, what good comes out of that? And when does it go wrong? So looking at how people reacted, commented on the last week session, I felt like some people feel like I'm defending hijab, being a Muslim. And they are not wrong for hearing me as a Muslim, right? And I don't think that these people are also wrong seeing this issue as a Christian. But all I want to do today is I want to attempt to probably explain why we should not block ourselves out. We should not close our ears and throw away common sense just because we are not part of a group
and then automatically we have to see them as enemy. We have to believe that they are wrong every time. We have to see them as uncivilized just because they are not part of our group. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Sheikh Abdul Wakil, thank you for joining us again. So that's what we are going to be doing today. So in fact, I want to start by how do identification happen? Because we've done a good, I think we discussed a lot about how we develop self-concept, how we identify ourselves based on our demographic data and psychographic information. So, and then we move on to how we use that identity to develop a self-image, self-esteem, and ideal self. And I think that's where we now brought the issue of hijab in. So today, we are going to be talking about the impact of identification. The moment you categorize yourself as a member of a group, it could be a family member, it could be a part of a country, a nation, it could be a culture, it could be a religion. Yes, a religion, because somebody was arguing with me that somebody said, if you look at the group and my page on Facebook or the Easy Research Talks, I think somebody commented that people are something before they become a member of a religion group, right? And I felt like, okay, this was actually a proof of what we were talking about, because we said last week that categorizing yourself, you could use your primary details, which is the demographic details, being gender, being your thank you so much, thank you. So being your gender, being your occupation, you could also be your state of origin, yeah, where you are from. And then at the secondary level, your belief and attitude can also come in as a process or as a way of categorizing and separating yourself from others or understanding yourself. Yeah, that's going to be at the secondary level. So indeed, the same way we see ourselves as a male or as a female, and then you start behaving as a male or based on your social norm, depending on where you live or what is expected of you from your culture and all that. Similarly, being a part of a religion, because religion can be a system of belief, at the same time, religion can also be a process of a system of worldview, how you understand the world, because religion comes into how we eat, how we dress, how we relate with people. You know, all of these things, we borrow ideas from religion, right? And we apply these laws and expectations in our life based on our religion. So in that case, believing in a religion or in a particular religion makes you a member of that group, and then you identify by adopting and applying the laws and the principles of the religion. So that way, religion is also a system of identity or an element of identity, which if you believe in that religion, you identify with it, you show yourself as part of it, you believe, and then you start, showing yourself and using it as a way of identifying yourself. I am a Muslim, I am a Christian, and what have you. So if that happens, when you do that, what happens is that you put on like a shade, a glass, that covers your eyes. The moment you say you are a Muslim and you activate that identity in you, right? You automatically cover yourself, cover your own eye, your ears, your taste bud, and everything, even your process of thinking with the principles and the laws of that religion that you believe in. And I'm going to give you an example. All I'm saying in essence is that identification, agreeing to be a part of any member or any group, affects the way we see things. It affects the way we hear and understand. It affects even the way we smell and taste. And I'm going to be picking each and every of these things
one by one, and I'm going to be giving you examples on them, because people say, and I don't know if you guys have come across this expression, that we don't see things the way they are, we see things the way we are, right? So let's start from visual processing. The way we see things is being influenced by our identity, or identifying with a particular group. Because I am from Africa, being an African, agreeing that I am an African, affect the way I see life, affect the way I pay attention to things, or the kind of things I pay attention to, right? I'm talking about seeing now. So if you look at what people have done, or the research that has been done on attention, we are made to understand. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Aisha, how are you? Thank you for joining. So we are made to understand that attention is a complex process, right? However, there are about two frameworks that we can use to understand how we pay attention. The first one is the bottom-up attention framework and the top-down attention framework. So let me quickly explain that. The bottom-up attention framework is that when you are in a crowd of people, right? For example, you are in a crowd of people, you see everything, you see movement, you see heads, you see bags and all that. But you're going to be paying attention to something that stands out, right? Something that you have never seen before. That is something out of your usual, and something that doesn't conform with your usual image, right? For example, if you are in a crowd of a mixture of people, there are Africans, there are Arabs, there are Asians, there are Europeans, you are likely going to be paying attention when you see a black person, or let's say majority of who you can see are white people. Suddenly you see a black person, you are going to pay attention, right? You are going to zoom in on that particular image. That's how we pay attention. The reason why you can do that is that you are separating from what looks like you and what doesn't look like you. So you tend to pay attention to something that stands out. So the process of, segregating between what is common and what is common, it explains the impact or effect of identification in the process of paying attention visually. The other side is that the top-down framework basically explains how, when we know what we are looking for. Now, this time around, you are not opening your eyes to everything. You know that you are looking for a particular thing, maybe your car key, for example. Then everything you see, your eyes is going to be going towards anything that looks like a keychain, or that look like a car key or something like that, because you are looking for car, right? So in your head, what you want to pay attention to is the car key. So you are going to be skimming everything that comes before you towards what looks like what you are looking for. And similarly, we do that. We see people based on how they are similar to us or how they are different to us. So that is identification in process. Yeah, that is for visual. Similarly, identification also affects our taste. And I'm going to give you an example of research that was done on this regard. So if anyone, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh, Lagata, I'm back to English today. And don't worry, I'm quickly going to be switching back to Yoruba. So if anybody, or let me quickly summarize in Yoruba, and then probably I'll be going off and on. So, nǹkan tá ń try láti sọ lénìí, òun ni ìtẹ̀síwájú lórí ọ̀rọ̀ tí ibi tá a bá dé ní ọ̀sẹ̀ tó lọ. Ọ̀sẹ̀ tó lọ a sọ̀rọ̀ nípa bíyàn ṣe máa ń dára ẹ̀ mọ̀, bó ṣe máa ń mọ̀ pé báyìí ni mo jẹ́, báyìí ni mo ṣe yàtọ̀ sí àwọn ẹlòmíì. Àwa ṣàlàyé wípé ní ibi tí àìdíyà tíyàn fi ń dára ẹ̀ mọ̀ tó fi ń júwe ara rẹ̀, ó máa ń wá látara ibi tí wọ́n bá ti bíyàn, àwọn ìròyìn tó bá báyàn mu nípa pé ìran tíyàn ti wá, àṣà tí wọ́n bíyàn sí, ẹ̀sìn tíyàn ń sìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa dá lórí wípé ní tíyàn bá ṣe kinní, tíyàn bá dára ẹ̀ mọ̀ tán, nǹkan mẹ́ta ló máa ń jẹ́
àbáyọrí ẹ̀. Àkọ́kọ́ ni wípé ìyẹn á build àwòrán pé irú èèyàn báyìí ni mo jẹ́, ìyẹn máa wùwà lórí ìrònú yẹn pé báyìí ni mo ṣe jẹ́, wà máa fi ìwà tẹ̀lé. Ẹlẹ́ẹ̀kejì ni wípé á tún máa ran àǹfààní àbí value tí èèyàn bá gbé léra èèyàn lórí pé èèyàn pàtàkì ni mí, èèyàn yẹ̀yẹ́ ni mí, olówó ni mí, olòṣì ni mí. So dídára wa mọ̀, tá a bá dára wa mọ̀ la máa fi ń ṣàlàyé pé kí ni mo worth, value wo ni ó bá mi mu, so that a lè máa fi value yẹn expect bá ṣe fẹ́ káwọn èèyàn bá wa lò. Àwa náà dẹ̀ máa báwọn èèyàn lò lórí wípé value tá a bá gbé léra wa lórí, tí má gbà pé ní bàbá ni mí, tí mo ríra mi bí bàbá, máa expect pé àwọn tí mo bá rí bí ọmọ kán fún mi ní respect bàbá. Èmi náà dẹ̀ máa bá wọn lò níbà lò pé bàbá ni mo jẹ́ sí wọn. Àpèjúwe ẹ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta wá ni wípé ideal self. Ìgbà míì àwo àdúgbò wa, àwo ibi tí wọ́n bí wa sí, àwo àwọn tí wọ́n bí wa mọ́, a ní rí àwọn tó dàbí àbí àwòrán tó dàbí ń ta fẹ́ gangan. So àwa develop ideal self like okay, mi ò ń ṣara yín, mo fẹ́ irọ́ wọ́n kàn bí mi síbí ni o, ara àbòmí lèmi àti irú àwọn nǹkan tó bá jọ bẹ́ẹ̀. So aṣàlàyé ẹ̀ lórí pé n tó fà á nìyẹn, tẹ́lòmíì wọ́n á bí síbì kan á yàtọ̀ sí báwọn tó wà ń bẹ̀ ṣe ń hùwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo wá ní àlàyé tá a ṣe yẹn ò kún tó lórí pé báwo ni a ṣe máa ń fi àwọn ìròrí la fi máa ń sọra wa di ara àwùjọ, báwo dẹ̀ ni a ṣe máa ń fi ń yọra wa kó nínú àwùjọ, yálà yìí tí wọ́n bí wa sí ni àbí àwùjọ táwọn wò lókèrè tí a fẹ́ dàbí tiwọn. So ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ lórí ó dá lórí pé àti pé àǹfààní wo ló wà lórí pé kíyàn dára ẹ̀ mọ̀, kó dẹ̀ lè mọ̀ pé àti pé ká gbọ́yé pé ìdára wa mọ̀ tá a dára wa mọ̀ yẹn òun lá máa ràn wá lọ́wọ́ láti di ara àwùjọ. Òun náà dẹ̀ ni a tún máa fi ara wa ṣe yàtọ̀ àwọn àwùjọ. Tí má gbà pé mùsùlùmí ni mí, máa máa ṣe bí mùsùlùmí. Tí má gbà pé Yorùbá ni mí, máa máa jẹun bí Yorùbá. Mo wá ní ìtafẹ́ bára wa sọ lónìí pé àǹfààní wo ló wà ń bẹ̀ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, aburú wo ló wà ń bẹ̀, torí pé aburú a máa wà ń bẹ̀ tíyàn bá ti di ara àwùjọ kan, ìyẹn a máa ronú bíi tiwọn, ìyẹn a máa gbàṣe wọn ṣe. Sheikh Hassan Nuruddin marhaban. So ìyẹn a máa ṣe bíi tiwọn, ìyẹn a máa hùwà bíi tiwọn, ìyẹn a máa fi wọ́n mí, ìyẹn a máa fi ọlá àwùjọ yẹn mí. Oore wà ń bẹ̀, oore wo ló wà ń bẹ̀, ìtafẹ́ bára wa sọ lónìí nìyẹn. Aburú tún máa ń wà ń bẹ̀ ńgbà míì, aburú wo ló máa ń wà ń bẹ̀. So mo á ní process of identification tá à ń sọ̀rọ̀ èyí kò kàn ń ṣe ìrònú àbí ìwà nìkan ló ń affect, kódà a máa affect bá a ṣe ń ríran, a máa affect, ó lórí pa lórí bá a ṣe ń ríran, ó lórí pa lórí tí à ń jẹ àti bí nǹkan ṣe ń taste lẹ́nu wa, ó lórí pa lórí bá a ṣe ń gbọ́rọ̀, ó tún lórí pa lórí bá a ṣe ń gbóòórùn nǹkan níbi tí ó lágbára dé, kàtì ẹ̀ máa wà tí ìsọ ti ìwà àti bí a ṣe máa fi ń gbọ́ àwùjọ yé. So mo lápèjúwe ti ìríran, òun ni wípé tíyàn bá ti rí rẹ̀ gẹ́gẹ́ bí ara àwùjọ kan, àbí tó bá ti rí rẹ̀ gẹ́gẹ́ bí póun yàtọ̀ sí àwùjọ kan, ìrírí ẹ̀ tó rí rẹ̀ yẹn òun ló máa ṣépò ojú ẹ̀ tá a máa fi wá ní tó bá jọ ara ẹ̀ káàkiri. Mo wá ṣàpèjúwe pé tíyàn bá wà láàrin èrò, tóbìnrin wà ń bẹ̀, tọkùnrin wà ń bẹ̀, táwọn èèyàn wà ń kára, wọ́n wọ gíní, wọ́n wọ jàkádì, àwọn èèyàn borí, ẹlòmíì ò borí. In tí ojú wa máa lọ, òun ni tó bá yàtọ̀ sí tá à ń sábà rí, tí ò jọ ara àwùjọ táwa ti ń bọ̀. Òun ló fà tó ṣe pé tíyàn bá wà láàrin èrò báyìí, tíyàn bá rí èyìnbó kan láàrin àwọn dúdú yẹn, èyìnbó ló ń lọ yẹn, torí wípé ojú wa ti bá nǹkan kan sábà. Bóyá àwọn èèyàn dúdú ló bá sábà, bóyá ìmúra ìró àti bùbá ló bá sábà, bóyá ìmúra gèlè àti kinní kan ló bá sábà. Tó bá ti rí nǹkan tó yàtọ̀ sí, wàá wò. Ẹlẹ́ẹ̀kejì tàtúnṣe máa ń gbà ríran ni pé tá bá ti ní nǹkan tá ń wá, bó ṣe lè wù kí nǹkan pọ̀ tó ń wájú wa báyìí, a ní rí kinní yẹn, a ní rí gbogbo ohun tó pọ̀ níwájú wa yẹn, in tó jọ ń tá ń wá la máa rí. Ẹni tó bá sọ kọ́kọ́rọ́ nù, gbogbo ohun tó bá ti ní bí shiny láàmájọ kọ́kọ́rọ́ lójú àbóhùn ni òkè ń kọ́. So àpèjúwe bí
ìcreate identification bó ṣe máa ń affect ìríran nìyẹn. Mo ló tún máa affect taste. Màá fún yín lápèjúwe. Àwọn kan ṣe research kan ní Canada. Ẹni tó bá mọ Canada dáadáa, tíyẹn bá ti rí flag Canada rí, èèyàn á rí pé ewé ló wà láàrin ẹ̀, wọ́n ní pupa lápò ọ̀tún, pupa lápò òsì, láàrin méjì báyìí wọ́n á fi ewé sí. Ewé yẹn, ewé kankan tán máa ń mu ni, ó dàbí sírọ́ọ̀pù, gẹ́gẹ́ bí mímọ́ tíyẹn lè pe sírọ́ọ̀pù Yorùbá, but ká sọ pé ó dàbí oyin, bóyin ṣe máa ń rí yẹn gẹ́lẹ́ ló ṣe máa ń rí, wọ́n máa fi ń jẹun, wọ́n dẹ̀ máa ń mú. Àwọn kan wá fẹ́ mọ̀ pé ìdarapọ̀ máwùjọ tíyàn bá ń ronú ara ẹ̀ gẹ́gẹ́ bíi pé àwùjọ báyìí ni mo ti wá, báyìí ni mo belong sí, ṣá máa affect taste ẹnu. Àwọn ọ̀jọ̀gbọ́n fẹ́ ṣe research, wọ́n fẹ́ confirm pé ṣé identification ṣó máa affect taste. Wọ́n wá gbé máàpù tó dàbí oyin, ẹjá gbà pé oyin, wọ́n gbé oyin sínú abọ́ ọ̀tún, wọ́n cover ẹ̀. Wọ́n gbé oyin sínú abọ́ òsì, wọ́n cover ẹ̀. Tí apá òsì, wọ́n wá lẹ, bí ká sọ pé wọ́n lẹ made in Canada sí lára. Ṣé mọ̀ pé oyin làwọn méjèèjì? Oyin apá òsì wọ́n lẹ made in Canada sí lára. Oyin apá ọ̀tún wọ́n lẹ made in another country sí, wọ́n kàn mú ìlú mi ká sọ pé made in Nigeria gẹ́gẹ́ bí àpèjúwe. Àwọn wá pe àwọn èèyàn wọlé kó máa wá taste. Wọ́n sọ fún wọn pé kán sọ fáwọn pé èwo ló dùn jù nínú oyin méjèèjì. Àmọ́ kó tó di pé wọ́n máa látọ̀ oyin yẹn lá, wọ́n bi wọ́n pé apá abúlé yìí ti wá láti Canada. Ẹlòmíà ní apá Ìbàdàn ni, ọmọ Ìbàdàn lèmi, àwa Ìbàdàn làwa ti wá. Wọ́n activate, ẹ má gbàgbé pé last week a sọ̀rọ̀ pé activating of your own identity. Àwọn researcher yẹn, àwọn tí wọ́n ń ṣe research yẹn, kó tó di pé wọ́n taste oyin yẹn, wọ́n activate country of origin wọn, ìlú tí wọ́n ti wá. Wọ́n bi wọ́n láwọn nǹkan kan nípa Canada, pé ibo ló ti wá ń bẹ̀, apá òsì ní àbápá ọ̀tún, kí ló like nínú Canada. Tán bá ti sọ̀rọ̀ yẹn tán, wọ́n á gbóyin sí wọn wájú wọn, kán látapá ọ̀tún yẹn tí mo sọ pé made in Nigeria. Tán bá látapá òsì náà, made in Canada. More than 80% of them, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n gbà pé made in Canada oyin yẹn ó dùn gan ju èyí tí wọ́n make ní Nigeria lọ. Nítorí wípé wọ́n ti activate origin wọn, wọ́n dẹ̀ ti rí pé ọ̀dọ̀ àwọn lóyin yìí ti wá, bẹ́ẹ̀ oyin kan náà ni wọ́n ń lá. So ìyẹn ló fi jẹ́ wípé tíyàn bá ti gbà pé ọmọ Ìbàdàn ni mí, tí mo dẹ̀ mọ̀ pé níbàdàn àbùlà, àmàlà àti gbẹ̀gìrì àtewédú làwa máa ń jẹ, ìyẹn ló máa wùyàn jẹ, ìyẹn ni máa fẹ́ máa jẹ ní gbogbo ìgbà. So example pé identification, ìdára ẹni mọ̀ àti ìsopọ̀ mọ́ ìròyìn tó báyàn mú bó ṣe máa affect ìròrí èèyàn, ó tún wá kọjá àròrí. Kódà a máa affect, bí mo ṣe sọ síwájú, ojú ìríran, a máa affect ìtọ́ nǹkan wò, a tún máa affect ìgbóòrùn. Màá tún fún yín lápèjúwe research kan lórí ẹ̀. Ní Amẹ́ríkà, ara tí yẹn máa fi identify rẹ̀, tí yẹn máa fi sọ pé báyìí ni mo jẹ́, òun níbi tí yẹn bá ti kàwé, ibi tí anything tó bá ti jẹ́ group, anything tó bá ti jẹ́ àwùjọ, tí yẹn bá ti gbà pé mo belong sí, táwùjọ yẹn dẹ̀ ti lè yàtọ̀ sí àwùjọ míì. So nínú ẹ̀ ní yunifásitì wà, ẹni tó bá kàwé ní gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe máa ń ṣe Nàìjíríà, lọ́wọ́ ní ẹlòmíà ní Ilé Ifẹ̀ làwa lọ, ẹlòmíà ní UI làwa lọ, ọmọ UI làwa, ọmọ LASU làwa. So identification nìyẹn, wọ́n identify ara wọn pẹ̀lú ibi tí wọ́n ti kàwé. Wọ́n wá ní kí àwọn ọmọ school kan kó wọṣọ tí wọ́n lẹ, máa lo àpèjúwe LASU gẹ́gẹ́ bí àpèjúwe, aṣọ tí wọ́n lẹ LASU sí, tí wọ́n kọ LASU sí báyìí. Kọ́mọ school kan kó wọ̀ fún bí ọ̀sẹ̀ kan, kó fi sáré káàkiri, kó fi sáré, kó fi lọ gbá, kó fi lọ àwo. Ìgbà tó wá wọ̀dé, wọ́n tún wá tọ́jú ẹ̀. Àwọn Alhaji Monsuru ní àwa UIT, báàlẹ̀ ṣe ń pè identity kan nìyẹn, kí yẹn máa ṣàlàyé rẹ̀ pẹ̀lú pé ọmọ UI lòun. So káwá rí aṣọ tí wọ́n lẹ yunifásitì yẹn sí, wọ́n ní kẹ́ni yẹn wọ̀ fọ́sẹ̀ kan. Ó wọ̀ dé lẹ́yìn ọ̀sẹ̀ kan, wọ́n wá tọ́jú ẹ̀, wọ́n so sí nylon fọ́sẹ̀ míì sí, ó dọ̀sẹ̀ méjì. Ṣé mo bá ṣe máa rùn sí aṣọ tí wọ́n ti fi sáré, tí wọ́n ti fi ṣe, tí wọ́n ti fi gbá bọ́ọ̀lù, tí wọ́n ti fi lo òkè lọ sálẹ̀, wọ́n wọ̀ wọn ọ̀fọ́, wọ́n tún wá tọ́jú ẹ̀ fọ́sẹ̀ kan. Wọ́n wá pé ká sọ pé
ọmọ mẹ́wàá láti lásù tó jẹ́ pé aṣọ ọbẹ̀ ni orúkọ lásù yẹn ni wọ́n lẹ̀ sára aṣọ yẹn lára. Wọ́n pe ọmọ UI mẹ́wàá náà, wọ́n pe kóhun náà máa bọ̀. Kán wá gbóòórùn àwọn aṣọ yẹn. Ustaz Abdul Qudus, ẹ ṣeun púpọ̀, thank you. So wọ́n á pe ọmọ mẹ́wàá láti lásù, ọmọ mẹ́wàá láti UI tí ò ń ṣe ọmọ yunifásitì tí wọ́n lẹ orúkọ ẹ̀ sára aṣọ, wọ́n ní kó gbóòórùn àwọn aṣọ yìí wò. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó jọmọ lásù wọ́n ní kó rùn. Wọ́n ní kó rùn. Àwọn tó jọmọ UI tó ti gbó irú òórùn burúkú láṣọ irun yìí. Ẹ wo bí ìjẹ́ ara pé ìbáṣepọ̀ tó wà láàrin wọn tó ti ríra wọn bí ọmọ lásù, wọn ò dẹ̀ gbóòórùn òórùn burúkú lára aṣọ tí wọ́n lẹ lásù sí. Ní tó ń jẹ́ identification nìyẹn. Tó ń jẹ́ identification ìyànjú ní gbóòórùn. Òun ló yẹ pé ní culture tí wọ́n bá ti ń jẹrú, tí ará àbẹ́ bá rí irú, á pé òórùn burúkú lélẹ̀, ẹ máa fẹ́ lé ìsọ́njẹ, ẹ má lájẹ́ Ọlọ́run ní jẹ́ bá yín jẹ́. Bẹ́ẹ̀ tí ọmọ Yorùbá bá gbóòórùn irú, bóòórùn yẹn ṣe lágbára tó, kò ní rí nǹkan tí ò dá ń bẹ́ àwọn ọgbẹ́ ìṣe irú ni gbogbo alámọ̀ pé irú òkèrùn dáadáa, bọ́ ò ní bínú pé torí wọ́n gbé irú wọlé àbí bákan kó wá ló fẹ́ dákú. Bẹ́ẹ̀ ọmọ ìlú mi lè dákú torí gbogbo òórùn rú. Bó ṣe rí nìyẹn. Ó di méjì àbí? Màá tún ṣàlàyé bí a ṣe máa ń fi, mo ti ṣàlàyé bá ṣe ń gbóòórùn, mo ti ṣàlàyé bá ṣe ń tasty. Ẹ jẹ́ n ṣàlàyé perception, òun ni ìròrí. So generally, àwọn social psychologists wọ́n gbà pé ní gbogbo reality, gbogbo ń tá a mọ̀, gbogbo ń tá a rí, social reality ni. Hayakumullah, Baba wa An-Naziri, thank you for joining us. Dr. Sheikh Al-Hadi láti Malaysia, thank you for joining us. Sheikh Abdul Hadi. So ẹ jẹ́ sáré ṣàlàyé lórí pé bí ìròrí bó ṣe máa ń fọ́ọ̀mù ìròrí látara wípé mo jẹ́ ọmọ ibì kan, ọmọ ìlú yìí ni mí, ọmọ àwùjọ yìí ni mí, ọmọ school yìí ni mí, tá dẹ̀ máa affect bí a ṣe ń ronú, kódà a máa affect bí èèyàn ṣe ń múra. Ìyẹn máa ti múra ní ti ìjáàbù. Example tó yẹ kí n lo example tá fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí nìyẹn. Ìjáàbù, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n múra tí wọ́n fẹ́ lo ìjáàbù lọ school torí pé wọ́n ka lílo ìjáàbù yẹn kún ara tí wọ́n fi ń jẹ́ ìjẹ́èdè èèyàn ni. So identification yìí ó máa ń strong lọ́dọ̀ ẹlòmíì máa strongly identify. Tó bá jẹ́ pé bí tán ẹlòmíì wọ́n máa sọ̀rọ̀ UI bí Alhaji Mansur ṣe jọmọ UI, wọ́n á sọ̀rọ̀ UI lẹ́yìn ìdálójú ẹlòmíì tó jọmọ UI kò ní bínú. So identification ẹ pẹ̀lú UI kò strong nìyẹn, kò lágbára. Ẹlòmíì kẹ́ má ti sọ̀rọ̀ UI ẹ fẹ́ rí pípọ́n ojú ẹ nìyẹn. Ẹlòmíì ọmọ Yorùbá ni wọ́n máa sọ̀rọ̀ Yorùbá láì dá lójú ẹ, kò sí nǹkan tó burú ń bẹ̀ náà. Ẹlòmíì mùsùlùmí ni wọ́n á sọ̀rọ̀ mùsùlùmí lójú ẹ àbí kán sọ̀rọ̀ Islam lójú ẹ bákan á rò pé ẹ fi wọ́n lẹ̀ náà kí ló wà lé ń bẹ̀. So ó máa ń strong lára wa jura wa lọ. Kódà ìmí tí mo tún fẹ́ fi kún ni pé ṣe rí oríṣiríṣi identity tá à ń sọ̀rọ̀ yìí á tún máa clash lára wa. Ẹ mọ̀ pé mo sọ ní last week pé layers tó pọ̀ ló wà láàrin ibi tí a ti ń develop identity. Mo ní ibi tí wọ́n ti bí wa. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh, Dr. Sayyid Nuruddin. How are you? Ibi tí wọ́n ti bí wa, ibi tí àṣà tí wọ́n bí wa sí, àwùjọ tí wọ́n bí wa sí, ẹ̀sìn tí wọ́n bí wa sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, àṣà, identification wa pẹ̀lú àṣà pé ọmọ Yorùbá ni mí, kódà a máa tako ẹ̀sìn. Ẹ mọ̀ pé iṣẹ́ kan làwọn méjèèjì ṣiṣẹ́ lára wa. Ìgbà míì, so ẹni tó bá understand ẹ̀, a mọ̀ báwo ló ṣe máa relate tí ò ní fi kan gún ìkan. Torí pé tí ó bá ti clash, ní tó máa ń sábà ṣẹlẹ̀ ní wípé ní ó máa sọ̀yàn di extremist. Wà á kórìíra eléyìí tí ó lágbára jù nínú ẹ̀. Ẹlòmíì lè identify sẹ́sìn ẹ̀ ju ibi tí wọ́n ti bí lọ. Ẹlòmíì lè identify sí àdúgbò tó ń gbé ju pé àwọn ará àdúgbò wa yìí wọn ò kí ń nílà káì. Ẹ ti understand? Torí pé kí ló fi ń rò bẹ́ẹ̀? Ó ń fi ẹ̀sìn wo pé látara ẹ̀sìn wa àwọn tí wọ́n ń gbàdúgbò wa yìí ò nílà káì. So ẹ̀sìn ti borí àdúgbò. Á wá become extremist sára àdúgbò. Kò ní láìkí àwọn tó wá gbé ládùúgbò yẹn. A nítorí ẹ̀sìn òun faramọ́ tí wọ́n ṣe ń bẹ̀ yẹn. Ṣé àpèjúwe yẹn ń yé wa àbí àwọn tó gbọ́ Yorùbá tẹ́ bá ń gbọ́ mi yé ẹ jẹ́ kí n mọ̀ torí Ọlọ́run. Tó bá yẹ pé
àpèjúwe yẹn ń yé torí pé àti ìdèbí tí à ń lọ gangan. So ibi tá à ń lọ gangan òun ni wípé nítorí wípé a ti ríra wa, a ti dára wa mọ̀, a ti sọ pé ara báyìí la ṣe jẹ́, a ti darapọ̀ máwùjọ. N tó máa ń ṣẹlẹ̀ lórí wa òun ni wípé láti dára àwùjọ yìí a máa conform, right? So ibi tí tọ́pìkì wa ti wá nìyẹn pé the pros and cons in conformity, compliance and obedience. Mẹ́ta yẹn ó yàtọ̀ síra wọn, àmọ́ lọ́pọ̀lọpọ̀ gbà kódà lédè Yorùbá nǹkan kan náà la máa ń pè ìtẹ̀lé. Ìmọ̀ pé mo ti sọ pé tíyẹn bá ti rí rẹ̀ gẹ́gẹ́ bíi pé ibí ni mo ti wá, á bẹ̀rẹ̀ sí ní hùwà abẹ̀ tó ti define yẹn pẹ̀lú ọmọ ibì kan, wàá máa hùwà tó jọ àwọn ọmọ ìlú yẹn. Tó bá ti wá hùwà tó jọ àwọn ọmọ ìlú yẹn, n tó kù ní wípé wàá conform. O ò ní rí ìnira nínú pé kò ṣàlàyé ara ẹ pẹ̀lú ọmọ ìlú yẹn, ọmọ àdúgbò yẹn, ọmọ àṣà yẹn. Àkọ́kọ́ níbẹ̀ nìyẹn, ò ní rí ìnira ń bẹ̀. Tó o bá tún wá ti rí ìnira ń bẹ̀ tí ò ní ẹ lára láti ṣàlàyé ẹ̀, àti ìwà tó jọ ìwà àwọn ará abẹ̀ kò tún ní ẹ lára. So ìwọ ni wàá máa wò pé báyìí ló ṣe yẹ kí n ṣe, èmi tí mo jẹ́ ọmọ báyìí. So òyìn ló wà lára àwọn mùsùlùmí pé èmi tí mo jẹ́ mùsùlùmí, Islam ní ká borí. So normally kò ní wọ́n lára láti conform, right? Ẹni tí identity Islam bá strong lára ẹ̀, gbogbo ìgbà ló máa fẹ́ borí lóbìnrin, àti gbogbo àwọn ẹ̀kọ́ míì àti gbogbo àwọn òfin míì tá a gbà látara ìjẹ́ Islam. So ẹni tó bá ti bá rẹ̀ tó ti sọ̀rọ̀ ẹ̀ pọ̀ mọ́ Islam àti lo àwọn òfin yẹn á conform. So compliance ni wípé kíyàn máa ṣe nǹkan kó tẹ̀lé àwùjọ, kó máa hùwà ní hùwà tó jọ àwùjọ kan ní ti ìtorí ẹnìkan, bóyá ní ti ìtorí pé wọ́n pàṣẹ fún ni, àbí ní ti ìtorí pé ó wò pé tí n bá ṣe ẹni ìyá bú mi, ẹni ìyá sọ̀rọ̀ sí mi. So èèyàn náà a máa torí ẹ̀ fi wà jọ àwùjọ àbí ẹbí. Ẹlòmíì wọ́n lè bí nínú ìdílé kan kó yẹ pé àwọn ìdílé yẹn wọ́n máa ń ṣe àwọn nǹkan kan tó ṣe pé ideal self ẹ̀ kò fara mọ́, ìjẹ́ èèyàn tó ń develop fún rẹ̀ ìròrí ẹ̀ kò fara mọ́ kinní yẹn, bọ́ a máa ṣe nítorí pé kí ni dáàdì mi máa wá sọ, kí ni mọ́mí mi máa wá sọ. Compliance ni ìwọ ló ń ṣe nítorí pé o ò fẹ́ yàtọ̀, o ò fẹ́ kán rí tí ẹ sọ. Pàtàkì jùlọ láwọn àwùjọ tó ṣe wípé àwùjọ yẹn strong, ẹ̀sìn nínú tó strong ni. Ẹni tó bá yàtọ̀ sẹ́sìn tó wáyé pé ara ẹ̀sìn yìí ló wà, o wá ṣe ń tára ẹ̀sìn yẹn ń ṣe, inú kò fẹ́ hide ẹ̀ àbí kò láwùjọ bí tí àwọn tí wọ́n máa ti bú ẹ àbí tó máa sọ̀rọ̀ sí ẹ wà. N ta máa ń sábà ṣe lọ́pọ̀lọpọ̀ nìyẹn. So compliance máa ń ní ṣe pẹ̀lú pé kíyàn máa ṣe nítorí wípé kó má bàa sọ̀rọ̀, but conformity tiẹ̀ inú fẹ́ dọ̀ lòun ti máa ń wá. Ẹlẹ́ẹ̀kẹta ó wá ní obedience, kó pàṣẹ fún yàn kí authority wá pé ṣe báyìí. So conditional identification nìyẹn, yẹn á gbé rẹ̀ sínú condition. Yẹn la fi máa ń rí ẹlòmíì tó ṣe pé tó bá wà níbì kan, tó bá wà lábẹ́ authority yẹn, á máa ṣe tí wọ́n ní kán ṣe, á máa múra bí àwùjọ yẹn, á máa sọ̀rọ̀ bí àwùjọ yẹn, á máa ṣàfìwà jọ wọ́n títí tí á fi kó ń bẹ̀. Ó condition rẹ̀ pẹ̀lú identity. So ìyẹn ò ní sọ pé kò ń ṣara wọn, torí pé ìyẹn ò ní rí mọ̀, òun náà conform pátápátá nítorí pé ó ń bẹ̀rù authority, ó ń bẹ̀rù àṣẹ àbí ẹni tó pàṣẹ. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tá máa fi ń tẹ̀lé nìyẹn. So tí àwùjọ tó bá ní ìwà àbí tó bá ní ìrònú tó lálàáfíà lára, tó ní ìrònú tí kò pa èèyàn lára, tí ò dẹ̀ pa àwọn tí ò ń ṣara àwùjọ yẹn lára, kò pa àwọn tó ń tẹ̀lé lára. Àkọ́kọ́ náà, ẹjẹ́ àkọ́kọ́ lọ mọ̀ pé n tó ń jẹ́ n tó dá àti n tí ò dá is a social reality, right? Àwùjọ kọ̀ọ̀kan ló máa ń define n tó dá àti tí ò dá. So nǹkan míì lè dá láwùjọ tiwa yìí kó má dá láwùjọ míì, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Èmi lè máa ronú nǹkan gẹ́gẹ́ bí mùsùlùmí kí wọ́n á fi ìjẹ́ mùsùlùmí yẹn ṣàlàyé pé kí ní ìdá ó tọ́ ó bá a mú. Ẹlòmíì tí ò ń ṣe mùsùlùmí òun á rí pé kí ló wà ń bẹ̀, òun lọ̀rọ̀ ìjáàbù. Ẹlòmíì rí ìjáàbù gẹ́gẹ́ bíi pé ìfaranìyàn ni. Bẹ́ẹ̀ ẹni tó jẹ́ mùsùlùmí ò rí bí ìfaranìyàn. So n tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn. Social reality la máa ń develop pẹ̀lú pé
ajára àwọn tí wọ́n ń ṣe kinní yẹn ni o àbí àsí lára wọn. Àwọn tó jára àwùjọ yẹn wọ́n ń ṣe nítorí pé wọ́n fẹ́ fi hàn pé àwọn jẹ́ ara wọn, wọ́n fẹ́ darapọ̀ mọ́ àwùjọ. So àǹfààní tó wà ní conformity, kíyàn máa hùwà ní hùwà pé mo fẹ́ bára mu pẹ̀lú àwọn tí àjọ ń ṣe, kán lè mọ̀ pé àjọ wà ní, kán lè mọ̀ pé bákan náà lájọ wà. Kò sí ní tó burú ń bẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà, torí wípé lápèjúwe ìjẹ́de ènìyàn tí wọ́n bá bí ọ̀pọ̀lọpọ̀ wa pé kí la fi yàtọ̀ sọ ẹranko, lọ́pọ̀lọpọ̀ gbà àwọn èèyàn máa sọ pé torí pé àwọn èèyàn a ní mímọ̀ ju a ní làákàyè, àwọn èèyàn máa ní làákàyè. Àmọ́ research jẹ́ kó yé wa pé làákàyè kọ́ la fi ju ẹranko lọ. In fact, wọ́n ṣe research fún ìnàkí, chimpanzee, wọ́n ṣe research ìṣirò fún ìnàkí àti ọmọ kékeré tí ò tí lọ school, ìṣirò kí wọ́n dá nǹkan pọ̀ pé eléyìí àtẹléyìí mélòó ló di. Ìnàkí ó borí ọmọ kékeré, ọmọ ènìyàn tí ò tí lọ school. Ṣé mọ̀ káwọn méjèèjì ò lọ school, ìnàkí ò ní lọ school náà, so wọ́n fẹ́ mú wọn láàyè tí wọ́n ṣe pé bóyá school ti affect ọmọ ènìyàn. Ìnàkí mọ ìṣirò ju àwọn èèyàn lọ, àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ìnàkí tó jẹ́ ẹranko ó mọ ọ̀nà, special knowledge ju ọmọ kékeré lọ. Wọ́n mú àwọn ọmọ kékeré kan àti ìnàkí kan, wọ́n sọ wọ́n nù sínú igbó, wọ́n wá ní kán gẹ́ẹ̀tì ibi tí wọ́n ti mú wọn padà, kán wọ́n ní wá padà síbẹ̀. Ìnàkí gẹ́ẹ̀tì, ọmọ kékeré ò gẹ́ẹ̀tì ẹ̀. So ẹranko míì àbí ọ̀pọ̀lọpọ̀ ẹranko míì ní làákàyè ju àwọn èèyàn lọ. Àmọ́ kí làwọn èèyàn fi ju ẹranko lọ ní pàápàá? Òun ni conformity. Gbogbo ìmọ̀ tá a mọ̀ yìí kò ń ṣe ìmọ̀ tó wà lórí ẹ, torí pé ìmọ̀ tí ìnàkí mọ̀, ìmọ̀ yẹn orí ara ẹnìkan ló fi wúlò fún, kò lè fi mọ ẹlòmíì, kò lè fi jẹ́ kó ní àǹfààní ìmọ̀ yẹn ò lè ran ẹlòmíì. Àmọ́ ìjọ́mọ ènìyàn, nítorí pé a máa ń conform, a dẹ̀ máa ń coordinate. Tèmi bá fẹ́ ṣe nǹkan ní ìsìn, gbogbo ẹni tó nímọ̀ láyé ní ìsìn, gbogbo ìmọ̀ kọ́ la mọ̀. Ẹlòmíì ní tóun lọ kà kò ju ìmọ̀ bó ṣe ń ya nǹkan lọ. Òun náà láǹfààní tó ń ṣe. Òun á darapọ̀ mọ́ ẹni tí ó lọ kọ́mọ kọ̀ǹpútà, tóun bá ya tán, oní kọ̀ǹpútà bá design yẹn. Ẹni tó ń ṣe kọ̀ǹpútà, òun á darapọ̀ mọ́ ẹni tí ó lọ kọ́ IT tó ń ṣe coding, oní coding á bá code ẹ̀. So àǹfààní pé a lè bára wa ṣe, a lè tẹ̀léra wa, òun la fi ju ẹranko lọ. Òun ni àwùjọ wa fi ń dàgbà, òun ni ìdàgbàsókè fi ń bá àwọn ọmọ èdè ènìyàn. So làákàyè wa gangan kọ́ ló yà wá lọ́tọ̀. Àmọ́ ṣe rí conformity tí mo ń sọ̀rọ̀ yìí, ìwà pé a lè tẹ̀léra wa, a lè tẹ̀lé, a lè ṣàwòkọ́ṣe. Gbogbo ìmọ̀ ní ìsìn, gbogbo ẹni pé mo kọ̀wé kan ní o àbí mo ṣe nǹkan kan ní o, ó máa dúró lórí èjìká àwọn tí wọ́n ti ṣe rí ni. Nítorí jẹ́ conformity nìyẹn, pé bọ́n ṣe ń ṣe kinní ìlélẹ́yìí, bọ́n ṣe ń sọ kinní ìlélẹ́yìí, tóun náà bá bẹ̀rẹ̀ sí ní sọ bẹ́ẹ̀, á padà wá, ó wá ṣe é ṣe kó mọ̀ ọ́ sọ ju àwọn tí wọ́n kọ́kọ́ ń sọ lọ, àbí bọ́n ṣe máa ń kọ́ lélẹ́yìí, wá kọ́kọ́ máa wu àwọn èèyàn. So n tó sọ ọmọ ọ̀dẹ́ ènìyàn dọ̀gá nìyẹn. So àǹfààní tó wà lára conformity nìyẹn. Àmọ́ problem wa tó máa wà ń bẹ̀ ni pé tí àwùjọ tí èèyàn bá belong sí, tó bá jẹ́ wípé n táwùjọ yẹn ń ṣiṣẹ́ lé lórí, n tó ń pa àwọn ará abẹ̀ lára òun ni, àbí n tó ń pa àwùjọ àwọn ẹlòmíì tí wọ́n ń ṣará abẹ̀ lára òun ni àwùjọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ń ṣiṣẹ́ lé lórí. Tí àwọn tó dẹ̀ jára abẹ̀ tí wọ́n wá lè ronú pé dandan kọ́ ni pé torí pé mo jẹ́ ọmọ ìlú yìí, kémi náà máa wá ṣe gbogbo ohun tí aráàlú yìí ń ṣe, kódà kò bá máa pa àwọn èèyàn lára. Ìyẹn ti di, àbí torí pé wọ́n ní kí n ṣe, àbí torí pé wọ́n pàṣẹ fún mi kí n ṣe. Ibi tí aburú conformity ti máa ń wá nìyẹn. Màá fún yín láwọn àpèjúwe bíi 2 àbí 3. Ní around 1970 something, mo ti gbàgbé exactly, Amẹ́ríkà lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹnìkan ó kọ́ dìde ló bá ní tó bá ti di àyájọ́ ọjọ́ báyìí o, òun ti gba ìránṣẹ́ láti ọ̀dọ̀ àwọn ará ọ̀run. Wọ́n ní ọjọ́ máa pa, gbogbo ayé yìí máa parẹ́. Ó dẹ̀ sọ ọjọ́, ó sọ àsìkò. Àwọn ọmọ tó ń tẹ̀lé, àwọn èèyàn tó ń tẹ̀lé, wọ́n gbà sí lẹ́nu. Wọ́n ní tó bá ti di ọjọ́ yẹn, bí kíyàn sọ pé ọ̀la ọjọ́ Sátidé,
láyé máa parẹ́, aago 12 alẹ́ láyé máa parẹ́. Àwọn tó ń tẹ̀lé dẹ̀ gbà bẹ́ẹ̀, ó wá sọ fún wọn pé tó bá ti dọ̀la yẹn o, gbogbo wa máa lọ sí ibì kan báyìí, káwa lọ wà ń bẹ̀, so that káwa lè àtàwọn tó ń tẹ̀lé wa, káwa má bàa parẹ́ mọ́ ayé. Ọ̀rọ̀ tí mo ń sọ ìkó ń ṣọ̀rọ̀ ayé ìjọ́hun o, ọ̀rọ̀ gbàlódé yìí ni o. Àwọn èèyàn dẹ̀ tẹ̀lé, àwọn tó ń tẹ̀lé wọ́n tẹ̀lé lọ bẹ̀, gbogbo wọn dúró síbẹ̀, wọ́n ti débẹ̀ láti bí ọwọ́ aago 4 ìrọ̀lẹ́, aago 7, aago 8, aago 10, aago 11, aago 12 ó lù, ayé ò parẹ́. Ẹnìkan bá tún rí aago pé no, aago tá ń lò yìí ni òun slow ni, àbí òun fast ni, aago tí àwọn ará ọ̀run ń lò gangan lélẹ́yìn. Lọ́rọ̀ kan ṣá, aago 12 kọjá, ayé ò parẹ́. At least tó bá parẹ́ àní máa ṣe life yìí báyìí, ayé ò parẹ́. Normally ẹni tí ò bá belong sínú group yẹn, ẹni tí ò bá ń ṣara wọn, á rò pé ṣe mú gùn lẹ́yìn ni. Ṣe mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ kò yẹ kó rẹ́ni tẹ̀lé mọ́. Wọ́n sùn, ó dàárọ̀ ọjọ́ kejì, ó bá tún dìde, ẹni ọ̀gá wọn tó kó wọn lọ ibi tí wọ́n lọ, tí wọ́n ti lọ retí pé káyé parẹ́, ó ṣàlàyé fún wọn pé torí pé àsùn lánàá ni láyé yìí ò fi parẹ́. Ìránṣẹ́ tún ti dé látọ̀run, wọ́n ní torí pé àsùn lánàá, so wọ́n ti yànda wa, so báyìí ni ká tún ṣe báyìí. Bẹ́ẹ̀ gbogbo àwọn tí wọ́n tẹ̀lé lọ, wọ́n tún gbà sí lẹ́nu. So dè ní àárọ̀ ìláwùjọ wa ni a máa rí àwọn ìṣesí kan àbí àwọn ìjọ kan tí wọ́n ń ṣe ara ibi táwa belong sí, tí a máa wọ́n wò pé ṣé òpònú lẹ́yìn ni, ṣé ẹ̀yin ronú ṣá, báwo ni èèyàn ṣe máa sọ pé kẹṣe báyìí tẹ̀lé máa ṣe. Àwọn èèyàn wà láyé tá ń live yìí tí wọ́n ń torí nǹkan kan tí wọ́n á máa kó ọ̀bẹ bora wọn, ọ̀bẹ. Ṣé mọ̀ pé ní tí ò bá sí lára wọn máa wò pé irú ẹ̀sìn wo nìyẹn, kíyàn máa dára ẹ̀ lọ́bẹ. Àmọ́ nítorí conformity tó wà lára àwọn èèyàn, ìmí inú wọn ń kó ọ̀bẹ bora ẹ̀, ìmí inú wọn tẹ̀lé àti láàwí tí mo sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan lọ sí ti igbó nítorí pé kó lọ wo páyé máa parẹ́, tí ó ṣe pé kò nígbàgbọ́ tòótọ́ sí, àmọ́ tẹ̀lé torí pé àwọn pé tí dádì mi ti lọ, tí mọ́mí mi ti lọ, àǹtí mi náà lọ, kí má wàá lọ. Bí gbogbo wa ṣe rí pátápátá nìyẹn, àbí kí n sọ pé lọ́pọ̀lọpọ̀ ọgbà bí ó ṣe wá ṣe rí nìyẹn. So ẹlòmíì tó ń tako ẹ má lò jáàbù, ẹ má lò jáàbù, àkọ́kọ́ náà kò mọ ìtumọ̀ jáàbù, ọ̀pọ̀lọpọ̀ míì kò mọ ìtumọ̀ jáàbù. So ẹni tó bá ti base lórí conformity, torí pé ẹ̀sìn tó ń believe ò lò jáàbù, dandan ń kọ́ gbogbo ẹni tó bá ti ń lò ó, wọ́n lajú, wọ́n fi ara nira wọn lára. Àbí káwa náà tá ń lò jáàbù máa wò pé ní àwọn tí wọ́n lò yẹn ń kọ́ hello, how are you, Ilwa. Àbáwá tá ń lò yẹn ń kọ́ àwọn tí wọ́n lò yìí, àwọn níláárí tí wọ́n ìbára ẹni lò bẹ́ẹ̀, right? Ara àwọn aburú tí conformity máa ń dá sílẹ̀ nìyẹn, right? So mo ti sọ oore tó wà ń bẹ̀, aburú tó wà ń bẹ̀ ó pọ̀ ju oore ibẹ̀ lọ. So kí n tó tẹ̀síwájú pẹ̀lú ògo Ọlọ́run lénìí, màá make sure pé a ṣàlàyé báwo nìyẹn ṣe lè control ara èèyàn gẹ́gẹ́ bí onílàákàyè, tí níwọ̀ nìkan tí wàá fi máa yẹra ẹ̀ wò pé o kó sínú tá à ń pè ní group think, àti pé ẹni tó bá di ipò ọ̀gá mú tó jẹ́ pé olórí ni láwùjọ kan, báwo nìyẹn ṣe máa make sure pé àwùjọ yẹn ò tẹ̀rì sínú group think. Torí pé ara burú tí group think máa ń dálẹ̀ ní wípé ní àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tá à ń pè ní social comparison. A máa compare ara wọn bí competition tí mo sọ̀rọ̀ ẹ̀ last week, bí mo sọ pé ń ṣẹlẹ̀ láàrin mùsùlùmí àti kírísítẹ́nì ní Nàìjíríà, gbogbo gbà competition la fẹ́ ṣe torí pé à ń ṣe social comparison. Ẹni tí ò bá ti ń ṣara, tí ò bá ti jẹ́ mùsùlùmí tó bá ti jẹ́ kírísítẹ́nì ní ẹ onílàákàyè, kírísítẹ́nì tó bá ti jẹ́ mùsùlùmí ní ẹ onílàákàyè, bá ṣe ń ríra wa nìyẹn. So báwo la ṣe lè ṣe, ẹni tó bá wà nípò ọ̀gá ni àbáwùjọ ni, ìtorí bẹ́ẹ̀ náà mo fi sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n lọ ń dá skul kalẹ̀ tó ṣe pé ní kíyàn ya àwọn ọmọ tí wọ́n ń kẹ́kọ̀ọ́ kúrò lára àwọn àwùjọ tó kù, tí ò dẹ̀ ń ṣe pé wọ́n lọ kẹ́kọ̀ọ́ yẹn lẹ́kọ̀ọ́ tó ṣe pé ó ní ṣe pẹ̀lẹ́sìn wọn. Tó bá ti jẹ́ ẹ̀kọ́ normal, kíyàn wá sọ pé dandan kọ́ o, ẹ̀yin ẹ wá lọ special school kan láti wípé kẹ́ lè fi yàtọ̀ sí àwọn tó kù. Torí wípé tí ìjọ
ẹgbẹ́, ẹbí, àdúgbò tó bá ti di tí wọ́n ń pè ní cultism yẹn ó ṣeéṣe kó má jẹ́ pé bí a ṣe mọ̀ ní Nàìjíríà, bọ́n tí ìyàtọ̀ tó wà láàrin group àti cultism òun ni wípé nǹkan mẹ́ta ló fi máa ń yàtọ̀ síra wọn. Alákọ̀ọ́kọ́, authoritative leadership. Tí ẹni tó bá ti jẹ́ ọ̀gá àwùjọ yẹn àbí àwọn ẹni tí wọ́n rí bí ọ̀gá, ó jẹ́ nìkan tó ṣe wípé àwọn èèyàn rí bí tó kàn rí bí Ọlọ́run àbó wà lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run, ẹni tí ò ṣe é bá sọ̀rọ̀, ẹni tí ò ṣe é fún nímọ̀ràn, ẹni tí ò ṣe é takò, á máa jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa tẹ̀lé èèyàn ní tẹ̀lé pé àti inú ìgbẹ́ ni o àti inú igbó ni o, wọ́n máa tẹ̀lé lọ bẹ́ẹ̀ ni. So àkọ́kọ́ tí gúrùpù fi ń yàtọ̀ sí cultism òun ni authoritative leadership. Tí ọ̀gá àwùjọ yẹn yálà ẹ̀sìn ni o, yálà iléeṣẹ́ ni o, yálà ẹbí ni o, in tó bá wùn kó jẹ́, yálà ọba ìlú àbí baálẹ̀ ìlú àbí kánsẹ́lọ̀, tó bá ti jẹ́ nìkan tó ṣe wípé ní òun ò kí ń gbọ́rọ̀ àwọn ọmọlẹ́yìn ẹ̀, kò ń fún wọn sọ, òun kò dẹ̀ kí ń gbọ́. Tó bá ti ní authoritative leader wípé ọ̀gá ló fẹ́ takò, ọ̀gá ló sọ̀rọ̀ tó lóò ní ṣe bẹ́ẹ̀, àwọn èèyàn ò ní conform. Mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan, wọ́n á máa comply ni àbí kọ́ máa obey. So kí tó má dẹ̀ ń comply tó náà obey ní gbogbo ìgbà kọ́ ló máa ń da, torí pé wọ́n fi làákàyè tí wọ́n ṣe mọ́, wọ́n ń kàn ń tẹ̀lé ni. Kí wọ́n kọ́ ṣe máa tẹ̀lé àṣẹ pé wọ́n ti ní àṣẹ ká máa ṣe, wọ́n ti ní àmáṣe ká máa ṣe. Àwọn tí wọ́n máa fi mọ ọ̀làjú àbí ìnílàákàyè yàtọ̀ sí ìnílàákàyè nìyẹn. Alákọ̀ọ́kọ́ ni olórí tó ṣe wípé olórí tí yóò lè fọ̀rọ̀ lọ̀ àbí tí yóò lè takò. Àwọn olórí míì dẹ̀ ní tó bá ti rẹ́ni tó takò wọn, ìṣọwọ́ tó máa fi bu àbí tó máa fi bá wí á kọ díẹ̀ lòmíì. Ẹ ṣeun Sheikh Idris Mustapha, groupthink is just a disease to this nation. Wallahi, exactly. And not just in our nation, everywhere actually. Tó tí yẹn bá ti wà láwùjọ tó ṣe wípé ní tó bá ti jẹ́ pé lágbájá ló sọ, a gbọ́dọ̀ tẹ̀lé ní sẹ́. Groupthink tí ń ṣẹlẹ̀ ńgbà yẹn, àwùjọ yẹn ò lè dàgbàsókè. Òun ni mo ṣe fi parí ọ̀rọ̀ wa last week pé n tó ń jẹ́ ìdàgbàsókè láwùjọ tá ń lò lénìí, òun ni ìdàgbàsókè ẹni tó ṣe wípé ní títorí ipò onífẹ̀ẹ́ ibi tó wà, ilé ìwé tó lọ, ilé kéwú tó lọ, ibi tó ti ń ṣiṣẹ́, ó wá torí ẹ̀ kórìíra àwọn tí wọ́n ṣiṣẹ́ ń bẹ̀, tí wọ́n kàwé ń bẹ̀, tí wọ́n kéwú ń bẹ̀, tí wọ́n ṣẹ̀sìn, tí wọ́n ń ṣe yẹn. Right? Màá dẹ̀ padà ṣàlàyé ìdí tí mo fi sọ bẹ́ẹ̀. Mo lákọ̀ọ́kọ́ ni olórí ni ṣe gúrùpù ló ń ṣe ní àbí cultism. Lọ́dọ̀kọ́ ni kó jẹ́ cultism tá a mọ̀ ní àwọn ilé ìwé gíga yẹn o. Ẹlòmíì ẹ̀sìn cultism ni torí pé ìmáàmù mọ́ṣáláṣí ẹnìkan ló lè tẹ̀lé, ọ̀gá iléeṣẹ́ ẹnìkan ló lè tẹ̀lé. Ní tí tíṣẹ́ ẹ̀ bá sọ fún ẹni, ẹlòmíì gan tíṣà ń kọ́ ọmọ níkọ pé o gbọ́dọ̀ ní làákàyè tiẹ̀ láti rorí lórí tí mò ń sọ yìí. Tó bá ti di bẹ́ẹ̀ cultism ni, ó dẹ̀ máa ń lead sí ìparun. Ẹlẹ́ẹ̀kejì wá ní pé kí wọ́n ní special process of kí ló máa ń pè indoctrination, yeah? Kíyàn rí àwọn mẹ́mbà gúrùpù yẹn, gúrùpù kan bá ti wà, tí iléeṣẹ́ kan bá ti wà, tẹ́bí kan bá ti wà, tó bá ti rí rẹ̀ pé àwa special, tó jẹ́ pé kódà wọ́n á máa ní process tí wọ́n fi ń yanra wọn. Òun ní tọ̀rọ̀ school tí mo sọ last week, university, pé ẹ̀yin yàtọ̀. So lójoojúmọ́ wọ́n máa insulate ara wọn àbí kán isolate ara wọn. Wọ́n máa dìra wọn sí àwọn tó kù. Wọn ò fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn, wọn ò fẹ́ rí wọn bí èèyàn. Torí pé ẹni tó bá ti yàtọ̀ sí wọn, onítọ̀hún is wrong. Ẹni tó bá ti yàtọ̀ sí wọn, onítọ̀hún kọ́ is uncivilized. Ẹni tó bá ti yàtọ̀ sí wọn, onítọ̀hún is misinformed. Ẹni tó bá ti yàtọ̀ sí wọn, wọn ò ní rí bí difference, ọ̀tọ̀ ní difference. Ìyàtọ̀ kíyàn rí pé ó yàtọ̀. But for you not to be our member, then you are wrong. If you are not our member, then you are misinformed. If you are not our member, then you are uncivilized and stuff like that. So you insulate and isolate your own group from the rest, from the others, yeah? Ẹlẹ́ẹ̀kẹta wá ní àwùjọ tó bá ti ní a very harsh way of eliminating dissent. Àwùjọ tó ṣe yí pé àwọn tí wọ́n jẹ́ ọmọ ọbẹ̀ àbí ará abẹ̀, wọn ò ní lè tako ìròrí àwùjọ yẹn àfi kí wọ́n jẹ ìyà àbí kí wọ́n kan àbùkù
àbí kí a lé wọn dànù. Àwùjọ tó bá ti wà bẹ́ẹ̀, àwùjọ yẹn ò ní dàgbà, àwùjọ yẹn fúnra ẹ̀ ló máa para ẹ̀ sínú. Mo lè fún yín lápèjúwe àwọn research tí wọ́n ti ṣe láwọn company ńláńláńláńláńlá tó ṣe wípé nítorí group think yìí wọ́n dẹ̀ di ẹdun arinlẹ̀, wọ́n padà wó wọn ni torí pé àwọn ọ̀gá wọn rò pé àwa gbọ́dọ̀ yàtọ̀, ọ̀gá làwa. Lẹ́yìn náà ni àwọn staff wọn náà special process ni wọ́n fi ń select wọn ṣe exam bí ẹ̀mẹ́rin ẹ̀ 5, so àwọn náà ti rí àwọn gẹ́gẹ́ bíi pé tó fi lè ń ṣiṣẹ́ léṣẹ́ yìí ó yàtọ̀ sáwọn tó kù. Ẹlẹ́ẹ̀kẹta wá ni wípé tó bá ti ṣe any silly mistake ẹ lè dànù. À ń ṣe bẹ́ẹ̀ fúnra wa láwùjọ wa, kódà nínú ẹ̀sìn wa. Àkọ́kọ́ mọ́mọ́ lọ dá ẹgbẹ́ kan lẹ̀ àbáwùjọ kan lẹ̀ tó ṣe wípé tó bá ti ronú báwa ṣe ń ronú wèrè ni ẹ́, tó bá ti ronú báwa ṣe ń ronú onílàkàì. So ìyẹn ni mo fi ń sọ. So ẹlòmíì tó ń kọ́mẹ́ǹtì lórí fídíò tá a ṣe last week ó rò kó bóyá torí pé kò dẹ̀ sábúrú ń bẹ̀ kéèyàn gbọ́ mi gẹ́gẹ́ bíi pé mùsùlùmí ló ń sọ̀rọ̀, ó nọ́mà, mo ti ṣàlàyé yẹn síwájú. But in tí mo ń sọ ó kọjá pé àǹfààní fún mùsùlùmí nìkan. A gbọ́dọ̀ eliminate àwọn èèyàn. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ yìí kò ń ṣe pé bóyá kí kírísítẹ́nì gbọ́yé kó lè ṣàǹfààní fún mùsùlùmí àbí kí mùsùlùmí náà gbọ́dọ̀ gbọ́yé kó lè ṣàǹfààní fún kírísítẹ́nì. Téèyàn ò bá ti ṣe tiwa dandan kọ́ ni ká eliminate ẹ̀, crucially ká fìyà jẹ wọ́n. So nítorí pé èèyàn ò fẹ́ ṣírílẹ̀ wá school, ẹ má lè kúrò ní school, ẹ má lè kúrò ní school, kò tí ì lé débi pé kẹ́ lè kúrò ní school. Ọ̀rọ̀ nìyẹn. Kódà tí mùsùlùmí bá nílé ìwé tí wọ́n ti ń borí, tí ọmọ kan bá wà tí ò bá wá fẹ́ borí ń bẹ̀, lílé lọlé kọ́ ló kù. Torí wípé tẹ bá accommodate ẹ̀, ó lè padà dára yín. Yorùbá ní tewé bá pẹ́ lára ọṣẹ ó máa ń dọṣẹ ni. So tíyàn bá gbà láàyè kó dára wa ó lè padà. Àmọ́ tẹ bá ti lé dànù, tẹ ti sọ̀rọ̀ sí, tẹ ti wo níwòkúwò, tẹ ti bú, ẹ ti lose ẹ pátápátá nìyẹn, right? So ẹlẹ́ẹ̀kejì, tẹ bá tiẹ̀ tún lose ẹni yẹn ó tún kéré jù. Ẹ̀yin náà ò tún wá ní mọ̀ ìgbà tí tẹ bá ti ń ṣìnà àbí tí ibi ọ̀nà tẹ bá ń lọ, torí pé wọ́n ní nǹkan báyìí wọ́n máa ń develop extremism. Ìyẹn máa group ara ẹ̀ yàtọ̀ sí díẹ̀ torí pé gbogbo ara máa fẹ́ yàtọ̀. Àpèjúwe ẹ̀ ní pé tí mi bá ń ṣe nǹkan kan ní ìsìn tí mo ń ṣe nítorí pé mo fẹ́ fi yàtọ̀, normal dẹ̀ ni kí gbogbo wa ríra wa pé a fẹ́ yàtọ̀. Gbàrà tí n bá ti rẹ́ lómi tó ń ṣe ní làákàyè ìjọ ọmọ èèyàn mi á máa sọ fún mi pé kí ni mo lè fi kún tí màá fi yàtọ̀ sẹ́ni yẹn. Bóyá kí ni àpèjúwe tí mo lè lò, bóyá mo máa ń jẹun, mo máa ń jẹ ìṣù ẹ̀bà 2 níjókòó kan. Mo wá ríyàn tó ń jẹ ìṣù ẹ̀bà 3, làákàyè ọmọdé ènìyàn sọ fún mi pé next time tí mo bá fẹ́ jẹ 4 ni mo gbọ́dọ̀ máa jẹ torí mo gbọ́dọ̀ yàtọ̀ sẹ́ni tọ̀hún. So tá bá ti ń develop yàtọ̀ yẹn bá ṣe máa títí ní àfi fóúnjẹ parẹ́ torí pé wàá tún máa rẹ́ lómi tó tún jẹ iṣu 4 tí wọ́n mú, so wàá tún sọ pé 5 ló kù, 4 ló kù. So bí yẹn ṣe máa yàtọ̀ sí nìyẹn, yàtọ̀ sí nìyẹn. So yẹn gbọ́dọ̀ make sure pé dandan kọ́ ni kí abú àbí ká lé ẹni tó bá ti yàtọ̀ sí wa, dandan kọ́. So àwọn ọ̀rọ̀ tí aburú tó wà nínú conformity tí mo sọ pé compliance àti obedience nìyẹn. So conformity normal human situation ni. Normally a máa ń conform torí pé a need ẹ̀ láti understand the life. We need conformity láti understand the life. Ìyẹn ò lè gbọ́ ayéyé tán fún rẹ̀, làákàyè ò lè mú tán kú ọ fún rẹ̀ wá mọ gbogbo tó nídìí láyé yìí. Kò sí tàbí ṣùgbọ́n wàá ṣe máa conform máwọn èèyàn ni pé wọ́n ṣe ń ṣe kinní ìlélẹ́yìí, wọ́n ṣe máa ń lò lélẹ́yìí, wọ́n ṣe máa ń. So ìyẹn máa conform pẹ̀lú knowledge àwọn èèyàn. Thank you so much my friend Ramak. So mo rò pé ọ̀rọ̀ tá à ń sọ yìí ṣe mo rò pé ó ń yé wa. So in that case kí làwọn nǹkan tí a wá lè máa ṣe tí yàn á fi protect ara ẹ̀ against group think tí mo ń sọ̀rọ̀ yìí, tí yàn á fi mọ̀ pé ní ok òun conform torí pé ò fẹ́ yàtọ̀ láwùjọ tó belong sí, but dandan kọ́ ni kò comply ní gbogbo ìgbà náà kọ́ dẹ̀ ni kò obey. Ó dáa kíyàn obey tí àwùjọ tíyàn bá wà tó bá ń ṣiṣẹ́ lórí tí ò níyàn lára, tí ò dẹ̀ ní àwùjọ tó kù lára. Ustaz Adeola, you have missed a lot, but you can always watch this again, So alákọ̀ọ́kọ́ òun ni wípé
èèyàn onílàákàyè kò gbọ́dọ̀ ní ẹ lára láti béèrè ní tí ò bá yí ẹ. Tó bá ti wà láwùjọ tó ṣe yí pé o lè béèrè ní tí ò bá yí ẹ, àwùjọ yẹn ò ń ṣe àwùjọ tí ó fẹ́ ìdàgbàsókè fún ẹ. Torí pé Ọlọ́run dá ọmọdé ènìyàn ní ìdámọ̀dé ènìyàn pé ìyẹn máa fẹ́ béèrè, ìyẹn gbọ́dọ̀ wà inquisitive, làákàyè gbọ́dọ̀ máa fẹ́ wo pé kí n mọ̀ sí. So tí wọ́n bá ti wà ní ibi àwùjọ tó ṣe pé wọ́n ti pa làákàyè wọn fẹ́ kó béèrè àbó béèrè nǹkan lọ́wọ́ wọ́n lé ẹ dànù. Àwùjọ yẹn kò favour ìdàgbàsókè ẹ cognitively, most importantly. So ìyẹn gbọ́dọ̀ lè béèrè, ó dẹ̀ gbọ́dọ̀ rí nǹkan tó wà láburú nú pé kó béèrè lọ́wọ́ èèyàn pé kíní yìí tẹ́ sọ yóò yé mi, kíní yìí tẹ́ ní ká ṣe, kíní tẹ́ fi ní ká ṣe bẹ́ẹ̀, right? Tá bá ń sọ̀rọ̀ ẹ̀sìn ní ìsìn, mo lè má pẹ̀júwe wa bí ó ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a mọ̀ nínú ẹ̀sìn wa lénìí, ọlá pé àwọn èèyàn béèrè lọ́wọ́ ọ̀gá ẹ̀sìn wa ni. Èèyàn gbọ́dọ̀ máa ṣe blindfolding kó máa tẹ̀lé èèyàn pẹ̀lú pé bad wagon effect. Torí in fact tó máa ń fa compliance ni wípé ìyẹn ń ṣe ní títorí pé o fẹ́ tẹ́lòmíì lọ́rùn. Tó bá ti ń ṣe nǹkan nítorí pé o ò rí conviction bẹ́ẹ̀, so ẹlòmíì náà tó ń lé àwọn ọmọ lọ́lé kò ń ṣe pé bóyá àwọn nílára o níjàbùtọ́ ló bọ́ tó kọ̀ ní pé àwọn lágbájá ti lé wọn, jẹ́ káwọn gan lé wọn jọ. Òun ni ọ̀rọ̀ social comparison tí mo sọ, ìyẹn máa ṣe torí pé àwa la máa ń tẹ́bẹ̀, àwa la máa ń lé wọn lọ́dọ̀ bá ti rí wọn tó bá ti lò jáàbù, àbí kíyàn kọ́ ṣáà máa hùwà kan ní hùwà pé mo ráwọn èèyàn tó ń ṣe bẹ́ẹ̀. Jókòó fún rẹ kó ronú àǹfààní wo ló wà ń bẹ̀, tí ò bá wá rí àǹfààní ń bẹ̀ béèrè pé kí ló dé ta fi ń ṣerú nǹkan báyìí. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé kò sí nǹkan tó burú nínú pé kí iyèméjì kó wà lẹ́mìí èèyàn nípa tí àwùjọ tíyàn bá belong sí bá ń ṣe. Èèyàn lè ní doubt, torí pé doubt tíyàn bá wà láwùjọ tí wọ́n bá pa doubt lẹ́mìí ẹ̀, o ò ní lè dàgbàsókè. Meanwhile doubt ló ń bí gbogbo mímọ̀, gbogbo ìtẹ̀síwájú ẹ̀kọ́ láyé. Doubt gbọ́dọ̀ ti kọ́kọ́ wà lẹ́mìí àwọn tí wọ́n ṣe ìgbìyànjú mímọ̀ yẹn. A sọ̀rọ̀ yìí náà bóyá bí ọ̀sẹ̀ 2 àbí 3 sẹ́yìn. So tíyàn bá ti ní doubt, in tó yẹ kó tẹ̀lé ni wípé ni kíyàn lọ treat doubt yẹn pẹ̀lú mímọ̀, knowledge and fact. Wàá tọ̀ àwọn tó bá ní mímọ̀ lọ, wàá tọ̀ àwọn tó lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn lọ. So àwùjọ tó bá ti jẹ́ àwùjọ tí wọ́n encourage group think, wọn ò ní encourage pé kíyàn entertain doubt. Tíyàn bá ní doubt, yàn máa entertain ẹ̀, yàn á dẹ̀ clear doubt yẹn pẹ̀lú mímọ̀, right? So ìyàn gbọ́dọ̀ wà láwùjọ tó jẹ́ kí yàn feel bad láti pé mo ní doubt nípa nǹkan báyìí, tí wàá dẹ̀ lè sọ síta pé báyìí ni mo ṣe wò, kí ni yóò clear sí mi. Táwùjọ yẹn á dẹ̀ provide the reasoning fún ẹ, ìdí tó fi rí bẹ́ẹ̀, bó ṣe jẹ́ kí yàn wà nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, thank you so much. Ẹlẹ́ẹ̀kẹta òun ni kíyàn wà too defensive of your own identity. Tíyàn bá ti ń defend the identity ẹ̀ jù pé àtiwá ló gbọ́dọ̀ right jù náà, no. So defense ìjà ló máa ń bá wá, kò ń bá discussion wá, right? Torí wípé mo fẹ́ jẹ́ kí àwùjọ tèmi kó borí, àbí àwọn tèmi ń bá ṣe kó jẹ́ pé àwọn lọ̀gá, àbí àwọn tá a jọ wà, àbí ẹbí wa àbára wa kó jẹ́ pé àwa lọ̀gá. Tó bá ti jẹ́ pé bá ṣe ń rorí nìyẹn, àmọ́ máa defend ẹ̀ by all means. Kódà kí àwọn ọmọ ẹgbẹ́ wa, àwọn ọmọ ẹbí wa, àwọn ọmọ ẹ̀sìn wa kàn ṣe tí ò dáa, a ní dáadáa náà lọ ṣe, because ó ń defend ni, o reason. Ìyàtọ̀ wà láàrin kíyàn reason àti kíyàn defend. So tó bá ti rí pé o ti ń defend jù, wọ́n náà jókòó kalẹ̀ pé kí ló dé tí kíní yìí fi dá, kí ló dé tí kíní yìí ò fi dá. Tí lágbájá ṣe yìí, kódà kó jẹ́ ọmọ ẹbí, ọmọ ará, ọmọ ẹgbẹ́ tó belong sí, àbí ẹlòmíì tó ń takò pé ẹ má lò jáàbù, kí ni díẹ̀, ẹlòmíì ò mọ̀ díẹ̀. So why are you being over, defensive or just eliminating people because wọn kàn ṣe ara tiẹ̀, àbí? So ìyẹn gbọ́dọ̀ defend. Tó bá ti ní culture pé o kàn defend, kò ṣe máa defend, ó máa ń kóyàn sí wàhálà. Wàá kọ́ṣà máa jà lọ́ntì ẹni,
kódà kó jẹ́ pé ìjà yẹn kò nídìí. Òun ni Yorùbá fi máa ń sọ pé ní ẹjọ́ nìyẹn máa ń kọ́kọ́ kọ́ kó tó kọjá. Èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ lè wò pé ok ó ṣeé ṣe kó jẹ́ pé bákan náà ni wá, ọ̀rẹ́ ni wá, àmọ́ n tó sọ yìí àbí n tó ṣe yìí o ráìtì lórí ẹ̀. Mo wá lè má wàá bú ẹ níta o, mo lè má wàá sọ síta pé n tí wọ́n ṣe yìí ò dá o, gẹ́gẹ́ bíi pé ọ̀rẹ́ ni wá o, kí n bẹ́ẹ̀ bomọ nílé o, àmọ́ mo gbọ́dọ̀ lè rí ńlá ká èmi pé n tó ṣe yìí ò dá. Ìyẹn nìyẹn máa fi lè dàgbàsókè, ìyẹn nìyẹn máa fi lè júwe pé onílàáká èlèyàn. Ẹlẹ́ẹ̀kẹta wa ń kọ́ ni pé common sense, choose common sense over loyalty. Kò sí nǹkan tó burú kíyàn wà lóyà síyàn pé àtòrí àtọrùn kí n bá ẹ lọ, ọjọ́ tó bá da ọjọ́ tí ò bá da, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká fi ilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Alhaji Monsuru, àwọn òwe group thinking nìyẹn. Tó bá ti di pé yàn ń pòwe pé ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká fi ilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, onítọ̀hún ó fẹ́ defend by all means nìyẹn. Nígbà míì ọmọ èèyàn máa ń ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ kó má láìkì ilẹ̀kẹ̀, dandan kọ́ ni kẹ́kì ilẹ̀kẹ̀ bọ́ ń dì. So ọmọ yẹn tí ó bá láìkì ilẹ̀kẹ̀ ń kọ́ ẹ fẹ́ mọ ẹlòmíì tó bá fẹ́ abẹ́ get. So dandan kọ́ ni kọ́mọ yẹn gba ilẹ̀kẹ̀, ọmọ yẹn lè má láìkì ẹ̀. Common sense over loyalty, ẹlòmíì máa wà too loyal over common sense, kò ní rí dáadáa, kò ní rí àìdámọ́, a ṣáà sọ pé àtẹ̀léfẹ́ kú ni. So kí ni yẹn ń kọ́ ó máa ń tètè jẹ́ kí yẹn wọnú ìgbẹ́ lọ, right? So èèyàn máa ṣe àṣìṣe lọ́pọ̀lọpọ̀. Ó lè, ẹ má ṣì mí gbọ́ o, ó ṣeé ṣe kó jẹ́ pé àwùjọ tíyàn ló yà sí yẹn, àwùjọ yẹn ò ṣàbúrú o, kò sí ní tó burú ń bẹ̀. But tíyàn bá lẹ́ẹ̀kọ̀ọ̀kan kíyàn máa jókòó kó máa ronú pé ṣé n tá ń ṣe yìí, ṣé n tá ń ṣe ní ibi iṣẹ́ wa yìí, ṣé n tá ń ṣe nínú ẹbí wa yìí, ṣé n tá ń ṣe ládùúgbò wa yìí, ṣáàfi ní ẹlòmíì lára, ṣáàfi tako ẹlòmíì. So tíyàn bá ń jókòó tó bá lè máa ronú bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ìyẹn a máa rí ìdàgbàsókè, ìyẹn máa appreciate in tíyàn ń ṣe yẹn pé ìgbà míì gan yẹn ń ṣe nǹkan tíyàn máa àǹfààní tó wà ń bẹ̀. Kódà ó fi mọ́rùn tá à ń kí lójoojúmọ́, nígbà míì ó dìgbà tó bá jókòó tó bá lè ronú wá ṣe wá wò pé àṣé tí n bá ti kírun nǹkan báyìí máa ń ṣẹlẹ̀ sí mi. Ìyẹn lè máa ń fura ẹ̀ nígbà míì. So ó dáa kíyàn lè máa jókòó kíyàn máa ronú lórí pé n tá à ń ṣe yìí ibo ló ti wá, ibo là ń lọ lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta òun ni pé do not be coerced. Tó bá ti di pé àwọn èèyàn sọ pé o gbọ́dọ̀ ṣe tó dẹ̀ ń ṣe nítorí pé wọ́n ní kò ṣe, kò ń ṣe ń tó da. Níjọ́ tó o bá ti ìwọ gan fúnra ẹ gan lè má mọ̀ pé wọ́n condition brain ẹ ni. So ìgbà míì brain ẹlòmíì ń bá subconscious brain ẹlòmíì àti conscious brain ẹlòmíì, mi mọ̀ bóyá ìgbà tá à ń sọ̀rọ̀ yẹn bóyá Yorùbá la sọ, but làákàyè méjì là ń lò. Làákàyè tó ń dá ṣiṣẹ́ fún rẹ̀, tó ṣe wípé ìwọ tó jẹ́ èèyàn gan fún rẹ̀ ò tá sí, fún rẹ̀ ló ń dá ṣiṣẹ́. So ẹlòmíì ní ó wà mindful, tó máa níyàn wà mindful, yẹn ni wípé ní làákàyè ẹ̀ tó ń lò tó fi ń ṣiṣẹ́, tó fi ń ronú, òun wà àti làákàyè tó ń dá ṣiṣẹ́ fún rẹ̀ yẹn wọ́n jọ máa ń ṣe meeting, òun ló ń jẹ́ wà mindful. So ẹlòmíì làákàyè ẹ̀ tó ń dá ṣiṣẹ́ àti tí ò dá ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́jọ́ ń ṣiṣẹ́. Òun á máa dá ronú tiẹ̀, làákàyè tiẹ̀ náà ń dá ronú, kò connect wọn, right? So ẹlòmíì wà torí bẹ́ẹ̀ tó máa ń fọ́ọ̀sì ẹlòmíì mọ̀ kàn fọ́ọ̀sì òun torí wípé consciously kò mọ̀, subconscious mind ẹ̀ ni wọ́n ti suppress emotion ẹ̀ àbí kàn suppress creativity èèyàn. Òun ló ń pè ní brainwashing, àbí Alhaji Monsuru ẹja mi ti máa parọ́ o. Òun ló ń pè ní brainwashing. Tó bá ti brainwash ẹlòmíì ò ní rí rẹ̀, kò ní mọ̀, ojú ò ní là pé wọ́n ti tọwọ́ bọ̀ làákàyè òun. So òun gá tún máa bá yín jà pẹ́yìn lẹ̀ ní làákàyè, mẹ́ẹ̀hún gan fún rẹ̀ ò ti ẹ̀rí rẹ̀. So àwọn ìjókòó ẹ̀kọ̀ọ̀kan, ìrònú ẹ̀kọ̀ọ̀kan òun ló máa jẹ́ kí èèyàn mọ̀ pé ṣé ìwọ fún rẹ̀ ló fẹ́ ṣe kínní, ṣé ìwọ fún rẹ̀ ni, ṣé o mọ ohun tó ń ṣe, ṣé ó nídìí. Àwọn tó ń kórìíra yìí kí ló tó fi kórìíra wọn, ṣé wọ́n ṣe ṣùtá sí ẹni, aburú wọn ló ṣe sí ẹ tó fi kórìíra wọn. So àwọn ìbéèrè tíyẹn lè máa béèrè lọ́wọ́ ara èèyàn tíyẹn máa fi dára ẹ̀ mọ̀ lẹ́kọ̀ọ̀kan nìyẹn. Ẹni tó bá jọ̀gá tí ò fẹ́ jẹ́ kí àwùjọ òun àbí ẹbí, mò ń sáré torí pé a ti kọjá wákàtí kan, mo dẹ̀ fẹ́ summarize ẹ̀ léyìnbó torí pé mo láwọn tí wọ́n gbé yìnbó lórí Instagram, mo láwọn tí wọ́n gbé yìnbó, mi mọ̀ bóyá mo láwọn tí wọ́n gbé yìnbó lórí Facebook. Àmọ́ ẹni tó bá jẹ́ ọ̀gá, tó bá jẹ́ pé adarí, ẹ ṣeun Alhaji Monsuru, you are on the road, thank you.
ẹni tó bá jẹ́ adarí kí làwọn nǹkan tíyàn lè ṣe tíyàn á fi make sure pé àwọn tí wọ́n ń tẹ̀lé yàn wọn kò tẹ̀lé yàn bíi ìtẹ̀lé ewúrẹ́ àbí ìtẹ̀lé àgùntàn, ìtẹ̀lé pé onílàákàyè, ìtẹ̀lé èèyàn ni wọ́n ń tẹ̀lé yàn. Àkọ́kọ́ tíyàn lè ṣe ni pé ní kíyàn máa make sure pé lọ́pọ̀lọpọ̀ ọgbà tíyàn bá ti fẹ́ take decision, kí decision yẹn kó ní diverse representation, right? Kó ní diverse ọ̀nà dẹ́pọ̀ tíyàn máa ń ṣe ìgbà míì representation máa ń wá naturally, kíyàn make sure pé ìrònú tó yàtọ̀ ó pọ̀ níbi àwùjọ tíyàn ti fẹ́ jíròrò, tíyàn ti fẹ́ take decision, àbí nínú àwùjọ èèyàn kíyàn create culture tó ṣe wípé a máa accommodate àwọn èèyàn tí wọ́n yàtọ̀ sí àwùjọ yẹn. Tílù kan bá ti wà, tílù yẹn ò gba ìran kan àbí ẹ̀yà kan tó yàtọ̀ sáwọn tí wọ́n jẹ́ aráàlú yẹn láàyè, ìlú yẹn ò lè dàgbà, torí pé ìdàgbà ó wà lára, mo ti ṣàlàyé conformity lẹ́ẹ̀kan, ó wà lára pé a lè ń kẹ́kọ̀ọ́ lára ara wa. Tíyàn bá ti gbà pé ní àwa làwa dáa jù, tiwa ló bẹ́tà jù, wà á máa wo àwọn tó kúnlẹ̀, ó tiẹ̀ ní ìrònú láti sọ pé ṣé nǹkan kan wà tí mo lè kọ́ lára wọn. So ó dẹ̀ ṣe é ṣe kó jẹ́ pé wàhálà tó bá yín nínú àwùjọ tiyín ọ̀dọ̀ wọn ní èsì ẹ wà, àbí nǹkan míì tẹ́yìn ò rírò táwọn ti rírò tẹ́ lè yá lọ́wọ́ wọn. Oh, very good question. How do we help a child to be mindful? That's making our conscious and subconscious mind to work together. That's a very, very good question. Mr. Ishaq Abdulaziz is asking. Can you permit me to just finish up and then we can talk about that? Yeah, I have some few tips on being mindful. So, Ibn Mubarade, mo ń sọ lórí pé kíyàn constitute diverse representation, kíyàn make sure pé àwùjọ míì wà, at least for example sin yóò ṣàlè lọ́mọ wọn míì wà sínú ẹbí èèyàn, right? But kíyàn train àwọn ọmọ èèyàn ní training tó ṣe wípé ní tọ́márẹ́ lómi ń ta tí ó dàbí àwọn, tọ́márẹ́ lómi tó ń ṣèdè tí ó sọ èdè táwọn ń sọ, kán máa rí ẹni yẹn gẹ́gẹ́ bí wípé ní àwọn ọ̀gbọ́n ṣẹ́mọ̀ bí kíyàn máa sọ lójú ọmọ kékeré pé àbókí, kíyàn máa pa àwọn àbókí, kíyàn máa ṣe àwọn àbókí ní in a derogatory way, tọ́mọ kékeré àfiwò pé ní àbókí ṣẹ́mọ̀ àwọn nǹkan bá yẹn kò dá. Ó ṣeé ṣe kó jẹ́ pé ní àbókí ará Haúsá ọ̀pọ̀lọpọ̀ ló dàgbà nílẹ̀ Yorùbá tó ṣe pé nọ́ọ̀tì ló ti padà lọ kàwé. Tó bá jẹ́ pé ìròrí ẹ̀ ò ti rò báwọn ará nọ́ọ̀tì àbókí ni wọ́n wo ọjọ́ á ti lọ mú ẹ lọ́wọ́ kó tó mọ̀ pé ọ̀dọ̀ àwọn ará nọ́ọ̀tì ni wà á ti rí orí. So aburú tó máa wà ń bẹ̀ nìyẹn, ní tí mò ń sọ nípa pé èèyàn ò ní dàgbà nìyẹn. So dandan kọ́ ni pé torí pé èèyàn ti wá láti nọ́ọ̀tì dandan ni kó jábọ̀ kí àbí wá ń bí ṣùgọ́mù àbí àwọn nǹkan báyẹn. So èèyàn gbọ́dọ̀ make sure pé èèyàn appreciate diversity. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ẹni tó bá jẹ́ ọ̀gá láwùjọ tó jẹ́ pé òun ló ní mọ̀ jù, máa sáré ṣàlàyé bí influence tí conformity ṣe máa ń ṣẹlẹ̀. Conformity àwọn èèyàn máa ń tẹ̀lé èèyàn, ìtẹ̀lé àwọn èèyàn máa ń tẹ̀lé èèyàn, wọ́n máa ń comply, wọ́n máa ń obey nítorí nǹkan méjì. Alákọ̀ọ́kọ́ òun ni nǹkan tá à ń pè ní normative influence, right? Tíyàn bá ti mọ̀ pé ní gbogbo wa láti mọ̀ pé tíyàn bá ń lọ chọ́ọ̀chì, pastor lọ̀gá abẹ. So kẹ́nìkan máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó bá sọ pé pastor lòun, of course wàá gbà sí lẹ́nu. Gbogbo wa la mọ̀ pé ní tíyàn máa ń lọ mosque, ìmọ̀ọ́mù lọ̀gá abẹ. So tíyàn bá ti rí ìmọ̀ọ́mù àbí mùdírù àbí wàá gbà sí lẹ́nu. So normative nìyẹn pé bí àwùjọ ṣe máa ń rí, tó bá ti jẹ́ pé baálé ilé ló ń sọ̀rọ̀, gbogbo ọmọlé gbọ́dọ̀ gbà sí lẹ́nu. Ẹlẹ́ẹ̀kejì òun ni informational influence. Ṣé rí informational influence tíyàn bá ti rí pé ọ̀pọ̀lọpọ̀ ṣe mọ̀ pé a máa ń sọ̀rọ̀ kan pé ní báwo ni Yorùbá ṣe máa ń sọ̀nà pé èèyàn tó pọ̀ ò kì í ṣàṣìṣe. Idea yẹn òun ló máa ń fà tí a máa fi ń conform. Tíyàn bá rí àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ èèyàn, àwọn tíyàn jọ ń ṣe, àwọn tíyàn jọ wà tó máa ń ṣe nǹkan kan, naturally ìwọ náà fẹ́ ṣe tí wọ́n ń ṣe yẹn. Ẹ jẹ́ n sáré ṣàlàyé research táwọn kan ṣe. Àwọn kan ṣe research, wọ́n mú ká sọ pé ìlà mẹ́ta, wọ́n fa ìlà mẹ́ta, àwọn ìlà mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n ga jura wọn lọ, wọ́n gùn jura wọn lọ. Ìlà alákọ̀ọ́kọ́ òun ga ní dédé báyìí,
ìlà ẹlẹ́ẹ̀kejì ká sọ pé òun ga ní dédé báyìí, ìlà ẹlẹ́ẹ̀kẹta òun tún kúrú sálákọ̀ọ́kọ́ àti ẹlẹ́ẹ̀kejì, wọ́n yà yẹn sínú pépà kan, wọ́n wá mú pépà míì, wọ́n ya ìlà kan ṣoṣo tó ṣe déédé alákọ̀ọ́kọ́, ìlà kan ṣoṣo tán yà sínú pépà kejì yẹn, déédé alákọ̀ọ́kọ́ yẹn ni ìlà yẹn ní ìdúró. Wọ́n wá pe àwọn èèyàn, wọ́n pè wọ́n wọlé. Ẹni tó ń ṣe research yẹn ó fẹ́ fi ṣàlàyé bí influence bá ṣe máa ń wà influence, ó fẹ́ fi ṣàlàyé ẹ̀. So ká sọ pé ó pe èèyàn bíi 20 wọnú lab pé kí wọ́n wá dáhùn questionnaire. Èèyàn 19 nínú wọn ó ti pè wọ́n sẹ́yìn, ó ti sọ fún wọn pé gbogbo béèrè tí máa ń béèrè o, ẹ má mú lálákọ̀ọ́kọ́ ilẹ̀ lẹ́ẹ̀kejì ni o, ẹ mọ̀ pé ó jọ hàn sí wa pé ilẹ̀ lẹ́ẹ̀kejì là ń sà, but ó fẹ́ fi ẹnìkan ṣe research nínú wọn. Inú àwọn tí kẹ́dẹ̀ make sure pé tí má ti ń béèrè ẹ̀yin ni kẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ o, ẹ má jẹ́ kí ẹni tá fẹ́ ṣe research lára ẹ̀yin ẹnìkan ṣoṣo tó yàtọ̀ sí àwọn 19 tó kù, ẹ má jẹ́ kó yẹ kó wọn ló kọ́kọ́ sọ̀rọ̀. Wọ́n bá wọlé, ìgbà tó ń wọnú láàbù tí wọ́n ń béèrè lọ́wọ́ wọn, wọ́n wá ní ìlà wo ló bá ilẹ̀ ẹlẹ́ẹ̀kejì mu nínú ìlà mẹ́ta tá yà yìí àtẹyẹ kan tá yà síbí, èwo ló bá ìlà tó dá dúró yìí mu? Gbogbo àwọn 19 tó kù sáré sọ pé ilẹ̀ ẹlẹ́ẹ̀kejì, ẹnìkan ṣoṣo wọn náà ní ilẹ̀ ẹlẹ́ẹ̀kejì, wó dáadáa ó ní ilẹ̀ ẹlẹ́ẹ̀kejì. In tí ó ṣẹlẹ̀ sí ni wípé ó ń tẹ̀lé, gbogbo wa la ní nature láti tẹ̀lé jọmùhúr, àwùjọ tó bá ti pọ̀ jù wá lọ. Yálà tá bá ti rí proof pé wọ́n ní information lọ́wọ́ jù wá lọ, àbí àrí proof, tá bá ṣàtìrí bí kíyàn máa rìn ní àárín èrò, tó bá ṣàtìrí pé àwọn èèyàn ń gba bí, ìwọ náà ṣáà máa gbabẹ̀, gbogbo wa la ní kíní yẹn lára. So bí influence ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn, inú kó jẹ́ normative torí pé a mọ̀ pé ọ̀gá lẹni tó ń sọ̀rọ̀ yìí, àbí torí wípé a rò pé ó ní information tó ju tiwa lọ lọ́wọ́, bí a ṣe máa ń wà influence nìyẹn. So nítorí bẹ́ẹ̀ ẹni tó bá jẹ́ ọ̀gá tí wọ́n ti fi tó yẹ pé wọ́n rò pé òun ló máa mọ̀ jù láàrin wọn, tó bá ti wà láwùjọ tó ò fẹ́ jẹ́ kí group think kó ṣẹlẹ̀, ẹ ṣeun Alhaji Mansour, majority carry the vote. Àwọn àṣà yẹn ó máa ń fa kí àwọn èèyàn kọ̀ tẹ̀lé idea àbí opinion tó bá jẹ́ pé ẹlòmíì ṣe nǹkan mi tó jẹ́ pé àwọn kọ̀ sọ bẹ́ẹ̀ náà ni, wọ́n kàn ní iṣẹ́ náà ni tí ó mọ̀dí tó wà ń bẹ̀, bẹ́ẹ̀ ó sì gbọ́n, bọ̀ torí pé kò jókòó kó ronú pé báwo ni kíní tá à ń ṣe jẹ́. So ibi tí mo lọ ni pé ẹni tó bá jẹ́ ọ̀gá àwùjọ yẹn tó dẹ̀ fẹ́ encourage pé kí àwọn èèyàn ní ìtẹ̀lé tó jẹ́ ìtẹ̀lé ti làákàyè tí ó ń ṣe ti group think tí mo ń sọ̀rọ̀ ẹ̀ látàárọ̀, ó gbọ́dọ̀ jẹ́ pé wọ́n ló máa sọ̀rọ̀ gbẹ̀yìn. Ẹni tó bá ti jẹ́ key opinion must come last, ẹni tó bá jẹ́ ọ̀gá kò gbọ́dọ̀ jẹ́ pé òun ni lọ́pọ̀lọpọ̀ ọgbà wọ́n ló máa tún kọ́kọ́ sọ̀rọ̀, ó ti mọ̀ pé wọ́n máa tẹ̀lé ẹ ní tó bá sọ náà lọ máa ṣe. So ní ti leadership, ẹ má gbàgbé pé leadership skills wà lára àwọn tí a máa ń sọ̀rọ̀ ẹ̀ ní channel yìí. So for leadership skills, managerial purpose, key opinion doesn't come first. Ẹlẹ́ẹ̀kejì tí èèyàn tún lè ṣe ni pé èèyàn gbọ́dọ̀ lè encourage devil advocate. Ẹlòmíì tó bá ti mọ̀ pọ̀ ga ni ẹ, ó dẹ̀ mọ̀ pé àwọn tí wọ́n ń tẹ̀lé ẹ̀yìn wọn á ti jú ẹ, ó dẹ̀ fẹ́ take important decision. Wọ́n fúnra ara ẹni kò mọ̀ọ́mọ̀ lọ sọ fẹ́nìkan pé tako bí tí bá ti sọ̀rọ̀ láwùjọ ìwọ tako mi, so that káwọn èèyàn lè wò pé nígbà tẹ́lẹ̀ ní ti sọ̀rọ̀ ó yẹ kémi náà lè sọ̀rọ̀, wàá lè fi mọ tó wà nínú àwọn èèyàn. Ó jẹ́ kí bàbá lè ṣe bẹ́ẹ̀ láàrin àwọn ọmọ, ó jẹ́ kí ìyá lè ṣe bẹ́ẹ̀ láàrin àwọn ọmọ. So kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, mú ìtó bá dàgbà jù láàrin wọn sọ fún pé kó sọ̀rọ̀, so that káwọn tó kù náà lè torí tiẹ̀ sọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì tó bá jẹ́ pé iléeṣẹ́, tó bá jẹ́ pé àwùjọ jọmọ́, ìyẹn tún lè invite ara àtàwa kóhun náà wá dá sí important decision yẹn, kó má jẹ́ pé ìyìn tẹ́ bá wà nulẹ̀ nìkan náà lẹ́ ń tíǹkì ẹ̀ àti lọ sọ àwọn àgbààgbà ti lọ sọ, gbà mí àwọn àgbààgbà ti pẹ́ nínú àwùjọ yìí débi pé wọn mọ tí nǹkan lọ mọ́. Ẹ mọ́ ọmọ kékeré mọ́, ẹ mọ́ ọmọ kékeré kún kẹjọ rò ó, ẹ mọ́ obìnrin kún kẹjọ rò ó. Lọ́dọ̀ kọ́ ni kó jẹ́ pé gbogbo àwọn àgbà ti lọ sọ, gbà mí àgbà òkèrè tán, right? So àsìkò tí ń lọ mò ń sáré púpọ̀. I think that's all about that. I hope I've been able to say something that is relevant, reasonable, one way or the other today. I'm trying to bring back the last discussion we had into
I'm trying to drag it back to into our main course because yesterday was kind of like yesterday. Last week was too, I don't know, maybe we were out of way, and then people thought I was talking and I was here to time up. Yeah, time up. Time up. I have to obey that. So people thought I was talking to defend hijab mainly, but yeah, no, I was celebrating the fact that Nigeria allow for diverse representation in our schools. That's how I see it. And anybody that love Nigeria and love Nigeria to civilize and move forward should see it that way. And all I'm doing today, I'm trying to buttress that fact with the pros and cons of groupthink. And we explained that groupthink is the idea of trying to conform by all means to the process or way of life or way of doing things of the group we identify with. Yeah. So I said there is some benefit in conformity. When we conform to understand environment, to share knowledge, to share experience, to have a sense of belonging. That's how we conform. People don't want to be alone. They don't want to be isolated. Yeah. So that's why we conform. And it's all good and okay. But compliance, complying and obeying blindly mostly is what is not okay. So, and I said every group has this tendency of becoming a courtship. So you have to always watch out wherever you belong in. Be careful that you are not engaging in courtism, because when the leader is held in mythic esteem, in a totalitarian and authoritative esteem, that whatever he says goes, then that kind of group will encourage groupthink, that kind of society, that kind of organization. So in a way that people can't suggest things to you, they can't advise you as a leader. So it's not really good. This is what is common with every courtship. So when people are in a court, they tend to, why is the word court so hard in my mouth? I don't know why. So when people are in a court, they tend to just follow their leader blindly. Yeah. Number two is that they have a special way of selecting and indoctrinating their members. They have a sense of making their members so special that, probably you have something special in you. And because of that, you don't see reason why you should learn from others or you should borrow ideas from others. So you always believe that whosoever does not belong in your own membership, whosoever does not belong in your own group is definitely wrong, uncivilized, uninformed, and definitely, does not worth listening to or talking to. You don't want to listen to them. And then I said, finally, in the characteristics of courtship is having a very harsh way of eliminating dissent. Whenever you are in an organization that does not encourage, people's opinion, there's no way of listening to followers, or whosoever make mistake or have a different opinion, you punish them for that. Yeah, that kind of organization will insulate itself. You shell yourself out of the others and isolate yourself to the level that you kill yourself from inside or you grow extreme. Yeah. And another thing you will be doing is that you'll be suppressing creativity of your members. They will not think by themselves because they always depend on the leader, right? And you are also going to be suppressing their emotion. Yeah. So this thing is not a good thing to do. It's not a good culture to embrace in any organization. So we suggested some individual solution to prevent groupthink. We said, for example, number one, make sure that you always ask questions. Don't be, whatever group you find yourself, whatever organization you find yourself, whenever you have a doubt, always be confident to ask questions, because that's when you realize that, okay, you are inquisitive, you are willing to learn, you are creative, you are looking for answers, and that's what makes you human being. Number two is that don't feel bad for having doubt, because when you have doubt, it means your sense is working against confirmation bias. So confirmation bias is what the wrong way of thinking that we all have, that whenever we
we we always look for information that obey or agree to our own point of view. So when you are doubting, that means your brain is working, against that, which is something very good. uh Another point that we raised today is that don't be too defensive. Yeah, the fact that you are a member of an organization or a part of a group or a religion or whatever you belong in doesn't mean you can always be right. We all have this natural tendency of thinking ours is always the best, right? But hey, stop yourself once in a while and listen to people, discuss with people, even those that don't agree with your opinion. Don't just always defend your own opinion. Open up, talk to people. The thing that will happen, two things will happen. Number one, when you are discussing with people that does not agree with you, you might end up appreciating your own way of doing things better, because by the time they explain and talk to you and you realize that, okay, despite the explanation, they don't have a stronger, reason to overcome your own reason. You would end up appreciating your own more. Number two is that you also appreciate that, oh my God, people can always think in different way. Like you appreciate diversity and different way of thinking. Number number 4 or 5, common sense over loyalty. Don't be blinded by loyalty because somebody is your friend, somebody is your member of a group, your classmate, your schoolmate, your uh, whatever, your neighbor. Then because you are loyal to them, you always throw away common sense. It doesn't mean that people that are close to you are always the best, or the most righteous. They can always be wrong too. You might choose not to go against them publicly. Try your best to tell them, to let them know whatever is wrong with their, or whatever you feel about their behavior internally. And then finally, always make sure that you are not coerced. Whatever it is, make sure that you are not coerced. And I think at that point was when somebody asked the question that how do we create mindfulness? And I think that's a good question. So maybe because I am overstretching it right now, we are 20 minutes more than 1 hour, and I don't want people to get bored of me. Can we have this discussion next week? So our next week discussion is going to be mindfulness with a special focus on children. Yeah. So that's exactly where I will leave it today. I thank you all that you've been hanging along with me on Instagram. I appreciate everyone. I appreciate those on Facebook with me and on YouTube. I will see you all again next week, Friday. Thank you all. Assalamu alaikum.